kó kọ́kọ́ pa mọ́dà mi ikú torí pé wọ́n ló pa màmá mi tó dijọ́ kejì bó ló yá ó yá o. wá ń gbá kuru mọ́ ta lọ́pọ̀lọ́ àsálà ìlú wá ń dẹ́rù bà ta ni kú wá alẹ̀ mọ́ o. Sorry about that, the line went off. I do not know what happened. Welcome back, everyone. Thank you for tuning back in. Thank you, thank you, thank you. So, tó bá ti yá ló yá. Jẹ́ kí n ṣọwọ́, jẹ́ n súré wọ yàrá, kí n dágbére fún dàlí mi, kò sí excuse tí kú bá ti dé. Wàláì òun làlájì sọ yẹn, tí kú bá dé kò sí excuse. Má fi kú yọ̀ mí, gbogbo wa là ń lọ. Má fi ọ̀run yọ ẹnì kankan, gbogbo wa pátápátá là ń lọ. Gbogbo wa pátápátá la máa kú. Agbádá tí mo wọ̀ yẹ agbádá kú ni. I always say it. Wọ́n máa ń ṣe bíi pé bóyá kí lọmọbìnrin yìí ń sọ. Àbí mèrè ni àbí kinní kan ni. Mi kì í ṣe anything. Ṣùgbọ́n kinní kan ni mo mọ̀ dájú wípé Mùsùlùmí ni àwọn òbí tó bí mi. Wọ́n dẹ̀ fi kinní kan kọ́ mi. Nǹkan fi kọ́ mi ni wípé gbogbo apáta la máa kú. Ṣùgbọ́n ohun tó jà jù ni pé ẹ̀sìn yòówù tá a bá lè máa ṣe fún Mùsùlùmí. Wọ́n ní pé ká máa gbìyànjú fún gbogbo wa tá a bá jẹ́ Mùsùlùmí lórí thread. Wọ́n ní ká máa gbìyànjú wípé Ami, may her peaceful soul rest in perfect peace. Her children will excel in life and nothing shall destroy their destiny. The Almighty God will console her parents, children, fans and friends. Amen. Ẹ ṣé. In tí wọ́n kọ́ wa ní pé gẹ́gẹ́ bí Mùsùlùmí, tí a bá ti rí tí à ń wo ikú lójú báyìí, tá a mọ̀ ní gbogbo ìgbà pàápàá, ẹ jẹ́ kí gẹ́gẹ́ bí Mùsùlùmí mi ò mọ ohun tí Bíbélì sọ pé kí Kìrìsìtẹ́nì máa sọ. Mi ì dẹ̀ mọ ohun tí ẹlẹ́sìn ìbílẹ̀ ní kí wọ́n máa sọ, ṣùgbọ́n mo mọ̀ pé ẹ̀sìn ìbílẹ̀ ní pé kí àwọn tó bá ń sin ẹ̀sìn ìbílẹ̀ kán máa ṣe òdodo ní gbogbo ìgbà. Ohun tí Muslims láti máa sọ ní gbogbo ìgbà ní kalimot shahada. Ipe mo jẹ́rìí ìjẹ́ ọ̀kan Ọlọ́run ṣoṣo. Mo jẹ́rìí wípé Ọlọ́run ẹyọ kan ṣoṣo ni. Mo dẹ̀ jẹ́rìí pé Ànábì Muhammad sallallahu alayhi wa sallam òjíṣẹ́ ẹ̀ ni. Kò jẹ́ bó ṣe jẹ́ tí a bá ń wora wa ipe bóyá a jẹ́ kinní kan àbí a tó kinní kan àbí kinní kan là ń fà tí a rí fà àbí kinní kan ni ó tipa dán mò ń láti gbọ́n mi sí omi ò tó a máa fà á ní máa yá jẹ ni máa ṣe kinní kan ni òfo ọjọ́ kejì ọjà kò sí nǹkan kan bẹ̀ gbogbo nǹkan báyìí ò tú bá ń tẹ́ ni ẹ jẹ́ ká máa mú gbogbo nǹkan ní kékeré. Ó dá mi lójú ṣáká wípé Mojí ò sọ fún rẹ̀ wípé òun lọ sí Canada láti lọ kú. Ó dá mi lójú pé ńṣe ló dágbére pé òun lọ ṣe ilé ayé òun ní Canada or probably òun lọ tọ́jú ara òun. Kò bá ikú dòwò pọ̀. But gẹ́gẹ́ bọ́lọ́run ṣe sọ alimuntu ìtàn gbogbo wa pátápátá la máa kú gbogbo wa la máa rọ̀run. Ṣùgbọ́n ẹ jẹ́ ká máa gbìyànjú láti máa ṣe dáadáa. Ẹ jẹ́ kí dáadáa wa kó pọ̀ ju aburú wa lọ. Mo kí gbogbo àwọn ẹgbẹ́ òṣèré pátápátápátá. Association of Nigerian Theatre Arts Practitioners. Ẹnìkan sọ nínú show kan tí mo wò, wọ́n ní pé wọ́n gbìyànjú. Rárá wọ́n gbìyànjú. Ọlọ́run má jẹ́ kí nǹkan tá a rò kó ba èyí tá a ń rò jẹ́ ni. I have read threads. I have spoken with some of them. Wọ́n gbìyànjú kódà wọ́n dá committee sílẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo kàn lè gbà níyànjú ni pé tí àwọn nǹkan báwọn ìbá ṣẹlẹ̀ tá bá ti ń jẹ́ kó mọ́ wa lára láti pé ká máa ranra wa lọ́wọ́. When things like this happen, a rí wípé ó máa wà easier fún wa láti yanjú tó bá ṣe pé àjọṣepọ̀ tó strong ìrẹ́pọ̀ tó strong ti wà bó jẹ́ pé àwọn Association of Nigerian Theatre Arts Practitioners yálà tó ní Yorùbá ni yálà tó lóyìnbó ni tán bá ní pulse kan nínú ẹgbẹ́ wọn tí wọ́n ń contribute sí wípé just in case tí nǹkan àìròtẹ́lẹ̀ tó bá happen tó bá nírú pulse báyẹn they will be able to tap into it. They will be able to tap into it and use such funds for such occasion.
it's just an ìmọ̀ràn lásán ni, kì í ṣe pé bóyá àbí. Luckily Aunty Adesqueen wà online, she's on the thread, and I'm sure she will take something back to the group of the theatre arts practitioners. Kí wọ́n ní pubs kan lẹ́gbẹ̀ẹ́, kí wọ́n máa dáwó sí ní oṣooṣù bí oníkálukú bá ṣe nágbára sí. Kẹ́nìkan má wò pé ẹnìkan ò ṣe, èmi náà ò ní ṣe, àbẹ́nìkan dá 5 naira, èmi náà máa dá 2 naira. Ẹ jẹ́ ká fi tọkàntọkàn give. Ẹ jẹ́ ká learn láti máa fi tọkàntọkàn ká máa fi give. Mo kí Nigerians o, nítorí pé àwọn Nigerians ìlú aláàánú ni. Ní gbogbo ìlú tí mo ti travel tó pọ̀ gan ni. Mo travel tó pọ̀ gan ni láyé, tó pọ̀ gan ni. Mo lè sọ pé bóyá Australia, New Zealand, àwọn ibi tí mi ò mọ̀ nìyẹn, ṣùgbọ́n mo gbìyànjú díẹ̀ nítorí pé mo fẹ́ràn traveling. Tọ́rọ̀ mi bá ń yé, Aunty Adesqueen, ẹ jọ̀ọ́ mà, olórí ni yín. Á wù mí ipe kẹ́ padà sí àárín àwọn ẹgbẹ́. Ìyá lẹ jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wọn, olórí lẹ dẹ̀ jẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ àwọn onítíátà. Tí irú nǹkan báyìí bá wáyé lẹ́ẹ̀mí nígbà míì, kò ní sí wípé ẹ̀ ń sáré wípé kò sówó tán máa fi gbé wá, kò sí kíní. Ó ná mọ̀, lóòótọ́ mùsùlùmí ni ó yẹ kí wọ́n sìn túra ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣùgbọ́n ó ná mọ̀, ọmọ ẹ̀ dẹ̀ sọ wíṣẹ́, ọmọ ẹ̀ sọ wípé n tó wù ú ni pé kán gbé ìyá òun wálé, kóun rí ìyá òun nígbà tí ìyá ò dágbére kú fún. Ó dágbére pé òun lọ kábọ̀ ni. Kò jẹ́ tá bá wò pé tí Governor Fayose bí wọ́n ṣe sọ tí wọ́n bá di, yes, she is I know that Moji Olaiya is a cultural ambassador for Ekiti State. We could say it's because of that. But Governor Fayose tó offer láti gbé corps ẹ̀ wálé, wọ́n ṣe nítorí pé Ọlọ́run fi sí wọn lọ́kàn ni. It could have been another governor who may not have bat an eyelid. He may have said, well, kí àwọn èèyàn ẹ̀ kan lọ yanjú ẹ̀. I'm not a fan of Governor Fayose because of his sometimes vituperations and his manner of speaking sometimes. But on this note, I really commend him. Mo commend wọn gan ni, mo dúpẹ́ lọ́wọ́ wọn gan ni. Gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè wa, mo dúpẹ́ ní ọwọ́ wọn gan ni. Mo fi tọkàntọkàn dúpẹ́. Wọ́n ṣe gan ni, a dúpẹ́ lọ́wọ́ wọn. Aunty Adesqueen, ẹ má lọ mà. Ẹ jọ̀ọ́ mà, ẹ má kúrò lórí thread yìí, because I want you ma to take something back to the group that you are very much a leader in, that you are very much part of. Ẹ jẹ́ kí ó ṣẹ̀ṣẹ̀ wá ń pọ̀ jù. It is becoming